I am a terror to the terrors, a danger to the dangers. I am a stranger to everyone. I do not know you, and I would appreciate if you do not know me either. I am a perfect stranger, man. Tí kọ̀nàkọ̀nà bá já kò sí ẹni tó mọ direction tó máa já sí o, ẹni tó máa já wà lójú gan ò tí mọ̀ o. Wọ́n jọjọjọ torí ọlọ́mọ sọ̀rọ̀ ju pàṣọ. Wá o, ojú ayé ni kìkún ṣe tó fi ń yẹ ẹyin sínú gbó. Tí kìnnìkún bá decide àti yín ẹyin ẹ̀ sínú ọjà, kò sí bàbá ẹni tí ó máa fi ẹyin ẹ̀ ṣe anything. Kódà kó tó bá ní àfin lòún fẹ́ yín sí, wọ́n máa fi ọwọ́ mi wọ̀ mí ni. Ṣé ẹ lè sọ fún àwọn yín méjèèjì ìyẹn Kẹ́mi àti Fúnmi kọ́kọ́ lọ ṣẹ́yún? My name is Biola, Olamilekan's wife to be. Ojú ẹ ti já báyìí sí. Ọ̀tá ẹ ti kú. Mo ti wà implicated already. So àwọn ọlọ́pàá rí mi as the primary suspect.